Ẹ ké hallelujah. Èní ni ọjọ́ kẹta ìpele kẹfà nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Eléyìí tí àkọlé rẹ̀ wípé pípa àṣẹ Sátánì run. Ẹ jẹ́ ká kọrin báyìí. Ẹ ṣeun o, oníbòjìyà asásí, ọwọ́ tó rága bọ̀ mí dánsákì rẹ̀. Ẹ ṣé o bàbá, oníbòjìyà sábà, ọwọ́ tó rí rága bọ̀ mí dánsákì rẹ̀. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Èmi yóò wá àwọn aláàánú mi rí. Àwọn aláàánú mi yóò wá mi rí nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀yin olóore mi o, ó yẹ máa wá mi rí, ó yá mo wá yín rí lórúkọ Jésù. Olúwa, Olúwa mú wa pàdé ara wa lórúkọ Jésù. Mú mi pàdé olóore, jẹ́ kó olóore pàdé mi ní orúkọ Jésù. Ẹ̀yin aláàánú mi, ó yẹ máa wá mi rí. Ẹ̀yin olóore mi, mo wá yín rí o ní orúkọ Jésù. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, gbé ayé mi kúrò nínú agbádá àwọn àjẹ́ ní orúkọ Jésù. Olúwa, gbé ayé mi kúrò nínú agbádá àwọn àjẹ́. Gbé ayé mi jáde kúrò nínú agbádá àwọn àjẹ́. Mo jáde o kúrò nínú agbádá àwọn ayé, kúrò nínú agbádá àwọn òkùnkùn ní orúkọ Jésù. Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde kúrò nínú agbádá òkùnkùn, kúrò nínú agbádá àwọn àjẹ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Agbára píparí ní ọ̀nà tí ó dára, ó yá bà lé àyànmọ́ mi lórúkọ Jésù. Agbára láti bẹ̀rù rere, láti parí rẹ̀ sí ọ̀nà tó dára, ó yá bà lé mi, ó yá bà lé mi, bà lé àyànmọ́ mi, bà lé mi, bà lé àyànmọ́ mi ní orúkọ Jésù. Bà lé mi, bà lé àyànmọ́ mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Kìnìún ẹ̀yà Júdà, búramúramù lòdì sí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ó yá fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù. Kìnìún ẹ̀yà Júdà, búramúramù lòdì sí àwọn ọ̀tá mi, búramúramù lòdì sí àwọn ọ̀tá mi. Ó yá fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ. Gbogbo ọ̀tá tó ní mi ò ní jẹ́ èèyàn. Kìnìún ẹ̀yà Júdà, ó yá fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run wákàtí iṣẹ́ ìyanu, farahàn nínú ipò mi kí o sì jẹ́ kí ìtàn ìgbésí ayé mi yí padà sí rere ní orúkọ Jésù. Ọlọ́run wákàtí iṣẹ́ ìyanu, ó yá farahàn nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú àyànmọ́ mi, nínú ipò mi, nínú ẹbí mi. Ó yá kí o sì jẹ́ kí ìtàn ìgbésí ayé mi yí padà sí rere. Ó yá yí padà sí rere, yí padà sí rere lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run wákàtí iṣẹ́ ìyanu, ó yá farahàn nínú ipò mi, farahàn nínú ayé mi, farahàn nínú àyànmọ́ mi ní orúkọ Jésù. Kí o sì jẹ́ kí ìtàn ìgbésí ayé mi kó yí padà sí rere ní orúkọ Jésù. Olúwa yí ìgbà mi padà ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹyẹ ikú tí wọ́n yàn lòdì sí mi, ó yá pa àwọn tí ó ní ọ́, ó yá lọ pa àwọn tí ó ní ọ́, lọ ṣekú pa àwọn tí ó ní ọ́, lọ ṣekú pa àwọn tí ó ní ọ́ ní orúkọ Jésù. Ó yá lọ ṣekú pa àwọn tí ó ní ọ́ ní orúkọ Jésù. Ẹyẹkẹ́yẹ, ẹyẹ òkùnkùn, ẹyẹkẹ́yẹ, ẹyẹ ikú tí wọ́n yàn lòdì sí àyànmọ́ mi, tí wọ́n yàn lòdì sí mi, ó yá lọ pa padà, lọ pa àwọn tí ó ní ọ́ ní orúkọ Jésù. Lọ ṣekú pa wọ́n, lọ ṣekú pa wọ́n, lọ ṣekú pa wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó lu àwòrán mi láti jà mí lólè, àwọn àsìkí mi, ní orúkọ Jésù, mo gba àwọn àsìkí mi padà, mo sì pa láṣẹ, ó yá ìwà agbára bẹ́ẹ̀ kú dànù, dòkú, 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 dòkú lórúkọ Jésù, dòkú, dòkú lórúkọ Jésù. Gbogbo ìkólọ mi ni mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà lórúkọ Jésù. Àsìkí mi tí a ti jà mí lólè rẹ̀, ó yá mo gbà padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù, mo gbà padà lórúkọ Jésù. Gbogbo agbára tó ń lo àwòrán mi láti jà mí lólè, ó yá máa ṣòfò dànù, ó yá ṣòfò, ó yá gbiná, ó yá ṣẹ̀sín ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Mo pa gbogbo ẹranko tẹ̀mí tí wọ́n yàn láti wá àlàjá mi rí, mo pa wọ́n run, mo pa wọ́n run. Àwọn ẹranko òkùnkùn tó ń tọpinpin ayé mi, tó ń tọpinpin àlàjá mi, ó yá ẹ gba ìparun, ẹ gba ìparun lórúkọ Jésù, ẹ gba ìparun lórúkọ Jésù, ẹ gba ìparun ní orúkọ Jésù, ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ogunkógun tí wọ́n yàn láti kọ àkọsílẹ̀ búburú fún mi, ó yá pòórá nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ìjà àgbélébùú, ó yá pòórá, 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 pòórá ní orúkọ Jésù. Ogunkógun tí wọ́n yàn láti kọ àkọsílẹ̀ búburú fún mi, ó yá pòórá lórúkọ Jésù, pòórá ní orúkọ Jésù, pòórá ní orúkọ Jésù, pòórá nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àwọn ẹni ìkà tí wọ́n yàn láti gbógun ti ọjọ́ ayọ̀ mi, irọ́ lẹ pa, ó yẹ gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú lórúkọ Jésù, gba ìtìjú, gba ìtìjú lórúkọ Jésù,
gba ìtìjú ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo agbára òkùnkùn tí wọ́n yàn láti fi ìṣòro kún ayé mi irọ́ nípa, ó yá ṣubú lulẹ̀ kí o sì kú, ṣubú lulẹ̀ kí o sì kú ní orúkọ Jésù, ṣubú lulẹ̀ kú ní orúkọ Jésù, ṣubú lulẹ̀ kí o sì kú, ṣubú lulẹ̀ kí o sì kú, kí o ṣubú lulẹ̀ kí o sì kú ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn ìṣòro tí wọ́n yàn láti fọ́ ojú mi sí àwọn àǹfààní mi, ó yá túká nípa iná ní orúkọ Jésù. Àwọn ìṣòro tí wọ́n yàn láti má jẹ́ kí n lè rí àwọn àǹfààní tó yí mi ká, ó yá túká nípa iná, túká nípa iná, túká nípa àrá, túká nípa iná, túká nípa àrá, túká lórúkọ Jésù, túká dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn agbára tí wọ́n yàn láti jẹ́ kí ayé mi polúkúmuṣu irọ́ nípa, ó yá ṣubú lulẹ̀ kí ẹ sì kú, ẹ ṣubú kẹ́kú, ẹ ṣubú kẹ́kú, ayé tiyín ló máa polúkúmuṣu lórúkọ Jésù. Àwọn agbára tí a ti yàn láti jẹ́ kí ayé mi polúkúmuṣu irọ́ nípa, ó yá ṣubú lulẹ̀, ẹ kú dànù, ẹ ṣubú lulẹ̀, ẹ kú dànù, ẹ gba ìfọ̀ tí áńgẹ́lì kẹ́ máa ṣèdí, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù, ẹ ṣubú, ẹ kú, ẹ ṣubú lulẹ̀ kẹ́kú ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn ogun àlẹ̀mọ́ ibi tó ká nípa náà, àlẹ̀mọ́ kálẹ̀mọ́, àlẹ̀mọ́ òkùnkùn, àlẹ̀mọ́ ibi, ó yá ayé mi kì í ṣe tirẹ̀, ó yá túká, ó yá túká nípa náà, túká nípa àrá, nípa ìjàgbélébọ̀, ó yá túká lórúkọ Jésù, túká dànù, gbiná sọnù lórúkọ Jésù. Àwọn ogun àlẹ̀mọ́ ibi, ó yá túká kó gbiná, túká kó gbiná, túká kó gbiná ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo irọ́ ọ̀tá tó ń farahàn lòdì sí àyànmọ́ mi, ó yá kú lórúkọ Jésù. Irọ́ àwọn ọ̀tá tó ń farahàn lòdì sí àyànmọ́ mi, ó yá kú dànù, kú dànù, kú dànù, kú dànù lórúkọ Jésù, kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Olúwa jẹ́ kí àwọn tí ó kórìíra mi nítorí ògo mi kán gbé ẹ̀mí mi, jẹ́ kán gbé ẹ̀mí mi nípa agbára àrá Ọlọ́run alààyè, ó yá jẹ́ kán gbé ẹ̀mí mi, àrá gbígbóná kó sọ́pa wọ́n, gbogbo agbára tó kórìíra mi nítorí ògo mi, ó yá àrá kó sọ́pa ọ́, àrá kó sọ́pa ọ́, àrá kó sọ́pa ọ́, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá gbé ẹ̀mí mi, gbé ẹ̀mí mi, gbé ẹ̀mí mi nípa àrá agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn ọfà tí wọ́n yàn láti jẹ́ kí n kú ikú àwọn ọ̀tá mi rọ́ nípa, ó yá tá padà síbi tí ó ti bọ̀, tá padà, ìwọ ọfà, tá padà, ọfà ikú, ó yá tá padà síbi tó ti bọ̀, tá padà sọ́dọ̀ àwọn tó rán wa ní orúkọ Jésù. Àwọn ọfà tí wọ́n yàn láti jẹ́ kí n kú ikú àwọn ọ̀tá mi, ó yá tá padà síbi tí ó ti bọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo ìkùnà nínú ayé mi, ó yá gbẹ̀dànù, mo fà ọ́ tó, gbẹ̀dànù, mo fà ọ́ tó, gbẹ̀dànù nípa iná, nípa àrá, nípa iná, nípa àrá, ó yá di fífà tó, di gbígbẹ dànù, ó yá gbẹ dànù, ó yá jọ̀rọ̀ lórúkọ Jésù, ó yá di fífà tó nípa agbára Ọlọ́run alààyè, ó yá nípa agbára iná Ọlọ́run alààyè, nípa agbára àrá, ó yá di fífà tó kó gbiná sọnù, ó yá gbẹ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn ogun tí wọ́n yàn láti jẹ́ kí n jẹ́ ẹni tí kò wúlò nínú ìran mi, irọ́ ló pa, ó yá kú lórúkọ Jésù, ó yá kú dànù lórúkọ Jésù, ó yá kú dànù. Gbogbo ogun tí wọ́n yàn láti jẹ́ kí n kú, láti má jẹ́ kí n wúlò ní ìran mi, irọ́ ló pa, ó yá kú dànù, gbiná, kú dànù, àrá kó sọ́pa ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ìwọ ọ̀run, ó yá dìde, jẹ́ ọ̀tá fún àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ọlọ́run alààyè, Ọlọ́run wò, ó yá dìde, kó jẹ́ ọ̀tá fún àwọn ọ̀tá mi, ó yá jẹ́ ọ̀tá fún àwọn ọ̀tá mi, ó yá di ọ̀tá àwọn ọ̀tá mi ní orúkọ Jésù, di ọ̀tá àwọn ọ̀tá mi, di ọ̀tá fún àwọn ọ̀tá mi ní Jésù ní àgbàdua. Àmín. Àlá búburú tó ń pèsè mi fún ìparun irọ́ ló pa, ó yá ẹ̀jẹ̀ Jésù tú wọn ká, ẹ̀jẹ̀ Jésù tú wọn ká, ẹ̀jẹ̀ Jésù tú wọn ká ní orúkọ Jésù. Gbogbo àlá búburú tó ń pèsè fún mi, tó ń pèsè ayé mi fún ìparun, ẹ̀jẹ̀ Jésù tú wọn ká ní orúkọ Jésù, tú wọn ká ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ẹ̀mí mímọ́, ó yá dójú tì ẹ̀rí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, dójú tì ẹ̀rí àwọn ọ̀tá mi, dójú tì wọ́n, dójú tì ẹ̀rí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo ọfà àwọn tó ń dọdẹ ọkàn, tí wọ́n rán lòdì sí mi, ó yá tá padà lórúkọ Jésù, tá padà lórúkọ Jésù. Gbogbo ọfà àwọn tó ń dọdẹ ọkàn, ayé mi kì í ṣe tiyín o, ó yá tá padà, ọfà ìdọdẹ ọkàn, tá padà
padà lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ dójú ti ẹ̀rọ ayárabíàṣá àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ dójú ti ẹ̀rọ ayárabíàṣá àwọn ọ̀tá mi. Ó yá dójú tì wọ́n, dójú tì wọ́n, dójú ti ṣe wọ́n, dójú ti ṣẹ́ wọ́n ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣe oṣó àti àsopọ̀ Sátánì tí wọ́n rán lòdì sí ayé mi, ó yá tá padà, ó yẹ túká, ẹ ṣòfò, ẹ túká, ẹ ṣòfò, àrá kó sọ́pa yín lórúkọ Jésù. Ó yá tá padà, kó lọ bá tàwọn ọ̀tá jẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Iná Sátánì tí wọ́n rán láti jó àwọn ohun ìní mi run, irọ́ ló pa, ó yá tá padà, tá padà, tá padà, mo rán padà sọ́dọ̀ àwọn tó rán ẹ wá, ó yá tá padà, ó yá tá padà, ó yá tá padà, tá padà, tá padà lórúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tó ń gbé àwòrán, tó ń gbé àwòrán tó lòdì sí ọkàn mi, tí wọ́n ń gbé àwòrán tó lòdì sínú ọkàn àwọn ènìyàn, lòdì sí ayé mi, ó yá ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ọwọ́ ibi tí wọ́n rì sínú ẹ̀jẹ̀ ẹranko láti gbógun ti àgọ́ ara mi, irọ́ lẹ pa. Ẹ̀jẹ̀ Jésù yá fòpin sí wọn, ẹ̀jẹ̀ Jésù fòpin sí wọn, ẹ̀jẹ̀ Jésù fòpin sí wọn ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi, ọwọ́ ìkà tí wọ́n rì sínú ẹ̀jẹ̀ ẹranko láti gbógun ti àgọ́ ara mi, ẹ̀jẹ̀ Jésù ó yá fòpin sí wọn. Ọwọ́ bẹ́ẹ̀ gbẹ dànù, ọwọ́ bẹ́ẹ̀ gbẹ dànù, ọwọ́ òkùnkùn gbẹ dànù, ó yá gbẹ dànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ọkàn bá ń bẹ lọ́wọ́ Olúwa bí odò omi, òun á sì darí rẹ̀ sí ibikíbi tí ó wù ú. Ọlọ́run yóò dà sí orí mi àti sí orí ọrọ̀ mi. Ẹ̀mí oore ọ̀fẹ́ yóò dá ẹ̀mí oore ọ̀fẹ́ sórí mi àti sórí gbogbo ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Mo tẹ̀pá lábẹ́ ẹsẹ̀ mi, lábẹ́ àtẹ́lẹsẹ̀ mi, gbogbo ejò ọ̀dàlẹ̀, ejò ìròyìn búburú, ìfinisùn ibi, ìpète ibi àti ìkẹ́gàn ibi ní orúkọ Jésù. Mo tẹ gbogbo wọn mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Hallelujah.